ọlọ́ba tó fi ìdí nílẹ̀ tó fi kó wa jọ bá inú ìlú ní ọdún wọn fìgbà níjọba tó tu àkàrà dáa àdúgbò náà wọn bá tá a bẹ̀rẹ̀ àwẹ̀ tá a bẹ̀rẹ̀ náà bá ṣe rọrùn fún wa láyọ̀ àti máa bá délẹ̀ ọmọ ọlọ́run bá a tó wá bẹ̀rẹ̀ pàdé wa lé ní báyìí káàkùn ṣe rọrùn fún wa ìgbà tẹ̀lẹ̀ jẹ́ èèyàn ọ̀gá ẹwà lókè ẹ̀ ní jábọ́ lágbára ọlọ́run gbogbo owó bá ṣe ń lọ síbẹ̀ ọlọ́run ó ṣe rọrùn fún wa ilẹ̀ lérí tàdé bẹ lọ́run ká dé ọlọ́run adébẹ̀ rọrùn sílẹ̀ náà tọ́ iná. Bismillahirrahmanirrahim. Náà tí wọ́n kàn kó sọ kí gbogbo ẹ̀yin àlejò wa tẹ́ wá láti ọ̀nà jíjìn ẹ̀kú rẹ̀ náà ló ní bóyá ká kà. Tábà ti gba ìgbàdúrà tó ń lé ẹ̀ka kan sí. Ẹ ṣe flag. ẹ wọ náà ń tẹ̀ wá tà àwọn ológun bẹ́ẹ̀. One, two, go. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa kágbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè Yorùbá Ìgbòho ṣá iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ ṣeun gan.